Asani o kajoloke kajolodo ise ani kajoloke kajolodo asani agbede awawaro aluko ló jẹ́ awawosun lekeleke ló jẹ́ awawore fún èmi àríkẹ́kẹ́lì yọ máa fẹ́lẹ̀ gbèdé ànítorí ta mo ṣe ń ṣeré yìí iná aláníkẹ́gbéra nílẹ̀ kó dìde kúrò àdámì lóhùn wọn ni ń ké sí lọ́wọ́ òkú ọdún mo lóhùn òkú àṣẹ happy birthday to you happy birthday to you happy birthday to you many happy return of that day happy birthday to you Allah. Gbogbo tí ò ní tó jọ ẹ lójú àwọn sọ̀tá ẹ fi hàn pé kó máa fọwọ́ rẹ báwọn sì kú ọmọ. Gbogbo tó ṣe ẹ tó ti rè kọjá àwọn ọ̀rọ̀ tí darí ẹ̀dá kodò kò ní kú sẹ́yìn mọ́ bólúwa bá fẹ́. Kubura mo ní o mọ bọ nígbà gèdè aya rẹ̀ mú dá mi lóhùn wọn ni ń ké sí lọ́wọ́ màmá yọ ni ìyanu olúwa ṣé bí wọn ni ń pè wọn ìyá ìmọ̀ ìyá àjọkẹ́ ìyá mọ́yá máa dùnkẹ́ mo ní o mọ bọ nígbà gèdè ìyá Fatima àríkẹ́ ìyá Ìṣá kankẹ́ lónìí mo rí wà lọ́jọ́ wọn bàbá rẹ̀ gbogbo ọmọ tó bí kò sọmọ yẹ láàrin wọn ọmọ kan bẹ gbà agbèjò lórí ọmọ aya rẹ̀ mú gbéra nílẹ̀ kó dìde òkú ọdún mo lọ́wọ́ kú àṣeyẹgbà rẹ̀ tí wàá dùn yọ lọ́wọ́ òkú nípa ọlẹ́kùn wàrà fanáwó mọ́kànnà àlẹ́ alọ́lá nàbí wọn ọmọ ni ọmọ aláta ló kórè lónìí mo rí wà lọ́jọ́ àwọn bàbá rẹ̀ ọmọ àmọ́ rẹ̀ sọdún ọmọ olómù lápẹ̀rẹ̀ ọmọ olówó alágogo dá síndá lọ́nà tí ń bẹ lọ́nà àtòmù ewu yẹn ti dọ̀mú àdọ̀ tún nílé bàbá tó bí ọlọ́mọ àṣẹ̀gùn yẹn ti dọ̀mú àdọ̀ tún bá ń tẹ̀ ìwọ jọ̀tún mẹ́wù dèmi ṣẹ́wù yẹn wá gbà yìí yóò jọ̀tún lọ mòsí ọmọ àbọ̀rọ̀kọ ọ̀la òmòsí ọmọ àbọ̀rọ̀kọ lówó lọ́wọ́ nínú ilé bàbá rẹ̀ ni ọmọ olómù lápẹ̀ náà ewúrẹ́ ló bá sọnù lómù lọ́jọ́ ọjọ́sí wọ́n pẹ́ ká má fi lọ́yìn bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ àgùntàn bọ̀ lọ́jọ́ ló bá sọnù lómù lọ́jọ́ ọjọ́sí wọ́n pẹ́ ká má fi lọ́yìn bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ adìyẹ òpìpì ló bá sọnù lómù lọ́jọ́ ọjọ́sí wọ́n pẹ́ ká má fi lọ́yìn bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ̀yẹgbẹ̀yẹ ìyàwó ọjọ́ mẹ́rìndínlógún ló bá sọnù lómù nílẹ̀ ọ̀làdélé tomi ala rondo wọ́n ní ká má ṣe lẹ́lẹ́sẹ̀ wá torí bàbá yìí ní fi wọ́n sọ̀yà ọmọ arọ́pọ́lá tóbi torí ẹ̀sìn aya wọn nílọrin Àfọ̀njá ìlú tóbi tó yẹ wọn lẹ́gùn ìlú tóbi tó yẹ wọn lóró ẹyọ kan akẹ́wù gbowó ọmọ ṣàdúrà gbọ́ ẹ ó ṣàdúrà ní ó ṣe tẹ̀mí ìṣòwò tọmọ ìjọ àjùmọ̀jò kò ní díjọ́ wọn ní nǹkan lójú àgbo
happy birthday to you.